Bobo Agola Ma Benjamin. Bobo Agola Ma Da Kantan Ti Jiba. Ise kise pe ba hun ta ba fe se ku le la ba ka mi Olorun ba ba fere si. Iko ninu omo baba oni ka ni iyan de sari ago gogogo. O se dada le ko fe dira to ti sise. O gogogogo mi na ayin de mi ga ni hun. Iwọ na re kisa pa ohun sa ti ni kunle ba sun wa ala bi so alahun o wa sojo bi fun baba oni ki baba o dagba oni ki baba o dogo ko se pe sojo bi lasan o sojo bi fun baba o pe gbogbo ero lati ko lati lorin won wa. Iwa awọn ti gba jambe nibi. Jambe lo. Okay. O so diwa. O so. O so diwa. Come on now. Adu. Shina Peter. Okay, you want it. Mo fẹ́ sọ àṣàrí àṣírí consolidé fún yín sakẹ mori amẹ oduore ẹyẹ ti bi adupẹ ni ọwọ ọlọrun mo bàṣẹ kò yí recognize presence àwọn èèyàn gidi láàrin wa mo n kí aláàjì musiliu akisanya olúwàmọ. Olúlù ìwọ ọmọ ọṣọdì tínú ẹ bá dùn tó àwọn olú ọmọ wípé kò ní kú rẹwẹrẹwẹ dìde sókè mi fẹ kólú ọmọ kú rẹwẹrẹwẹ dìde sókè gbogbo yín ibikíbi tẹ bá wà ibẹ yẹn lọjọ kan sí ó yànà káàrin ẹ síbẹ máa sọ fún wípé olú ọmọ o ọṣọdì ò ní bàjẹ́ lórí ẹ o. Wa kọ wa jẹgbẹ ko sọ ba lọsọdi ṣugbọn nisẹyin gbogbo ẹkọ ni bajẹ ẹbi Fasola ti wọn ba di fa lọsọdi MC musiliu wọlọgbọdọ mu as kábíyèsí alayeluwa of ọsọdi land ama tinubu jaki jajaba. Ifá gbogbo ẹ̀kọ́ filẹ̀ ọya juwọ́ sáwọn èèyàn juwọ́ sáwọn èèyàn ọya fún mi lọ́wọ́ àdúrà fún mi lọ́wọ́ máa bọ̀ máa fi rán yàn máa fi rán yàn máa bọ̀ olú àwọn máa bọ̀ ìwọ́tọ̀ ṣe kò fi bẹ́ẹ̀ sí àyè tí olú àwọn bá ti dìde bí gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn olú ọmọ tí wọ́n jọmọ ọṣọdì wọn tí wọ́n fẹ́ kọ́ kú rẹ̀wẹ̀rẹ̀wẹ̀ ẹ máa mú ọwọ́ àdúrà bàbá yìí. Jobes Jobes olú ọmọ ní kọ́kọ́kọ́ dẹ̀bi kọ́ náwó tọ́ba ti dẹ̀bi olú ọmọ ẹni tọ́ ọba ti rí lẹ́yìn ẹ̀ òun lọ́mọ ọ̀ṣọ́dì gidi Talos Kibọ Nayamu George Bush gbogbo yóò yẹ mabọ orúkọ yìí nà. Ó dà ìwọ́ tó kì í ṣe ọmọ ọ̀ṣọ́dì tó tún nífẹ̀ẹ́ olú ọmọ kọ̀mọ́ dẹ́bi máa fi ọwọ́ kan báyìí àdúrà ẹ ti gbà máa fọwọ́ kan olú ọmọ kó o dẹ̀ fọwọ́ lẹ̀ àdúrà ẹ ti gbà máa fi ọwọ́ ẹ kan olú ọmọ gàjí o kọ́kọ́rọ́ ọmọ ṣúárì fílẹ̀ o bàbá dúómẹ̀ dúómẹ̀ ìwọ làgùnmu òwò mi
agumu owo ma lo jobi gbogbo eyin te ba ri pe oluomo baba lo je oya mo we wa mi o fe ko ku ni rewerewe ma bo eh o ba bi o na yamu jaju ah ye baba oya pe won fun are oya du obe come on now oluomo wa bi Mami, oh yeah, si gogo o mo ara Adebola Nitori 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 eribi baba asin la je de Nitori ogura lola won ba se se dara won Nitori baba lola won ba se se dan gangan la je to da si pe kon na re gogo gan to lo won ba da oni popo si to fi da won La vie au point de vue, ah, belle chérie, petit tani. Pourquoi est-ce que tu es là, tu es là, belle chérie. Alaba lori ala bi ogo mu daji wa Ibo sila ba ga yiji ba o Eni ojo to la pere ni o ba so ba ga On the 9th of October Ya 2010 Ojo Saturday o ba si ma ba se oju e O mo ran la yin eni lu kwa Omo ala aye yi bora ba so wonder Iyan ni lu gwa Ipona re ojibo A tori eni gangan de bi jibo la ba so wonder Te ba re o to po Awon ala le nbe ni bi Ore ojulu won Ala le ala dupo Ebi nbe ni bi ala nbe ni bi jibo A tori eni gangan wa bi kule la ba ka jo to tori ayin de lo Ayin de ga ni u mi o jo gogo saria Le sari a gogo gogo Alaji ayin de ga ni u Te ba mo to soyi re bazo Eyin be lo baba Eyin be lo mama Afa ti soji bola basu ma ya la bi oji wa ka to bere orin ti wa Omo Musa ti so be Buhari omo Musa ti so ka to bere oji wa Be to ba omo to nda fu Bo sokunrin bo sobirin basu Eyin be lo obi Baba nbe laye bi won Bo ba si laye ma kule la baka mi ala bi e lo be lo won to ba nbe laye Wọ́n sọ bó ṣe jẹ́ fún yín. Ó ṣe kókó làbákà ya àdúrà òbí. Àdúrà òbí ó làbákà. Pásọ̀ ọmọ yóò ṣe kókó.
àdúrà bí ṣe tọ́gọ́. Tẹ́ ẹ bá wá ọmọ tó rìnrìn pẹ́ tó pàdé oore lọ́nà, ọmọ tó rìnrìn pẹ́ tó pàdé ẹni máa ṣàánú ẹ̀, ọmọ tó jòkó jẹ́jẹ́, ọkùnrin ni obìnrin ni jíwọ́, tó pàdé aláàánú ẹ̀ lọ́bẹ̀ láòbí, tó bá ń bẹ láyé ẹbí wọn, kúnlé lábàgàmì àlàbí ẹbí lọ́wọ́ dáadáa. Àdúrà òbí ò ṣe kókó lára ọmọ kúnlé. Wọn ò sí láyé mọ́ lára ọ̀bọ̀gà, pásọ̀ ọmọ yóò ṣe kókó. Èyí tó má ti ṣe sílẹ̀ kó máa bọ́ ọmọ kúnlé lábàgàmì àlàbí àtẹ̀bí wọn. Ẹ o, èyí bí kókó sáríà Alhaji Ayinde Ganiyo, the first minister fún gbogbo sori pátápátá. Èyí tó ṣẹlẹ̀ ni Fúpa Joseph Ọláyinka Oyèdèpọ̀, ọmọ Bámgbọ́lá tó kúnjọ́ sí Kúnlé lábàgàmì àlàbí ẹ̀yẹ̀wò dáadáa. Ọmọ tó ṣe ọjọ́ òbí fún bàbá. Pásọ̀ wọ́ndà àlẹ́ ìdí kókó sáríà tó ṣe fún bàbá lónìí. Ọjọ́ bí pé ká rántí láti ṣayẹyẹ fún bàbá tó bí ní lọ́mọ pásọ̀ kèrémí kọ́. Ọmọ tó bá rántí òbí láti ṣayẹyẹ fún bàbá, àìmọye ọmọ tó lọ́wọ́ lọ́kúnlé lábàgàmì àlàbí tan rántí òbí tó bí wọn. Gbà ní Wúmi Ayinde, ọmọ ẹsẹ̀ èrò ẹ̀ fún ọ gbọ́ngàn tó bá dàgbà tó bá dárúgbó. Bó ṣe ṣe fún Pa Joseph Ọláyinka Oyèdèpọ̀, ẹ gbọ́ná, wọ́n fi bàbá lábàgàbà sílá ní 1932 kúnkúnlé lábàgà. Wọ́n bí bàbá, bàbá tá ń ṣojọ́ bí fúnlẹ̀ ní ojúwọ́. Wọ́n bí wọn ní 1932 sí fámìlì Bámgbọ́lá Kúnlé lábàgàmì àlàbí ẹ̀rín lọ. Bàbá bẹ̀rẹ̀ Pásọ̀, wọ́n lọ primary school Pásọ̀ ojúwọ́. Wọ́n kàwé lábàgà wọn jáde, wọ́n lọ secondary school. Wọ́n kúrò Kúnlé lábàgàmì àti ojúwọ́. Wọ́n kọ́ ṣe clerk àlàbíà, wọ́n kọ́ ṣe court clerk. Ṣé ẹ̀wọ̀n tó ń pè bẹ́ẹ̀? Àwọn tó máa ń sọ tó máa ṣe ní court Kúnlé lábàgàmì, àwọn court clerk ní bàbá kọ́ ọkọ ṣe. Ìpàtọ́ ọdọọdún 1968 Kúnlé lábàgàmì àlàbí ẹ̀rín lọ́wọ́. Wọ́n fún bàbá ní promotion. Bàbá gba promotion jí bọ́lá Pásọ̀ wá. Wọ́n di area church Kúnlé lábàgàmì àlàbí ẹ̀rín lọ. Lóhùn àrán, kókó sàárín àmà àmà pọ́nmi, kẹ́tí sílẹ̀ Kúnlé lábàgàmì àlàbí pọ́nmi dára. Bàbá di area Eria George Kúnlé jí wá. Ó sún lọ.